gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Kamari, má sọ̀yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Má Sọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ní báyìí o, ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí, owó yín ni. Kí lẹ wá nílò láti ṣe láti powó? Kẹ́ dáhùn ẹ̀wò bíi, kẹ́ dáhùn ìbéèrè 10, kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá, kẹ́ dẹ̀ mú nǹkan yín dáadáa ló bá tán. Ẹ já máa bí tó bọ̀. Ṣebí ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ lè sọ̀rọ̀ tẹ́lẹ̀. Mo lẹ́nu. Ẹlẹ́nu. Bẹ́ẹ̀ni. Ó dáa, mo ti gbọ́ ẹlẹ́nu. Tẹ́ bá sọ èdè Yorùbá ṣúlẹ̀ ètò yìí tí ẹ fi èdè míì kún ṣùgbọ́n tẹ́ ṣe àwọn ìbéèrè tẹ́ wà níbi 1,100 wálẹ̀ díẹ̀. Lẹ́yìn ètò, a fún yín nílọ́po 2 owó tẹ́ bá jẹ. Ìyẹn náà dáa. Ìyẹn náà dáa. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tẹ́ bá ń fọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá tẹ́ wá di 10,000, àní kẹ́ máa mówó yín lọ ilé kẹ́ fi yẹn ṣòwò ọkọ̀. Ẹ ṣe. Ìyẹn náà dáa. Ìyẹn ò dáa tó. Ìyẹn ò dáa tó. Ṣùgbọ́n tẹ́ bá wá yọrí délẹ̀ ẹni mo fẹ́ dáhùn ìbéèrè mi tó kù. Tẹ́ bá ṣe ń dáhùn wọn tẹ́ ń gbà wọn, owó yín á ti máa gbé pẹ́ẹ́lí, á máa lọ sókè. Ìyẹn dáa. Ìyẹn dáa. Ìyẹn dáa. Kí lórúkọ yín? Orúkọ mi ni Adébáyọ̀ Babátúndé. Adébáyọ̀ Babátúndé láti bo? Láti Ìbàdàn. Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. Bẹ́ẹ̀ni. Níbi tó lè ti ń gbé ń jàre olóhùn. Bẹ́ẹ̀ni. Wọ́n ní ìwọ náà ṣe wá fi ibẹ̀ hàn. Ó ṣe àgbé ibẹ̀ hàn. Ó ṣe àgbé ibẹ̀ hàn. Ó ṣe àgbé ibẹ̀ hàn. Bẹ́ẹ̀ni. Ẹ mú. Àbúrò mi. Àbúrò yín kí lórúkọ yín? Káyọ̀dé. Kí ni wọ́n á bá yín ṣe? Wọ́n bá mi gbé owó ni o. Torí owó ìpọ̀ mo lè má rí dágbé. Ó dá yín ló. Olóòtú mo ṣeré ni ẹja máa bí tó bọ̀. Ká máa bé tó bọ̀. Bẹ́ẹ̀ni. Ẹni bá lọ ló bá kú. Àbí? Iṣẹ́ ọ̀lẹ́ ń ṣe. Mo ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ńlá kan gẹ́gẹ́ bí abániṣètò bí wọ́n ṣe ń san owó oṣù. Mo ṣe lè ṣàlàyé ẹ̀ nìyẹn. Kò lórúkọ kan ní pàtó. Ó ní èdè Gẹ̀ẹ́sì ni. Ẹ sọ. Òfin dè mí láti sọ èdè Gẹ̀ẹ́sì níbi tí mo jókòó sí. Èmi ni mo ní mo wá gbà yín ẹ sọ. Kò ń ṣe nípa yín, ẹ̀ ń wá ìṣubú mi ni. Èmi ń wá ṣubú yín. Èmi ń wá ṣubú iṣẹ́ ráyé. Báwo ṣe ń wá ṣubú yín? Mélòó lára mi? Ó yé mi pé nǹkan tí mo sọ ó yé yín. Olófòfó wà bí ọ̀rẹ́ yín ni ọ̀rẹ́ aráàlú. Òun náà máa bá yín pa owó rẹ́. Òun náà ló tún máa ràn yín lọ́wọ́ nígbà tó bá yẹ. Kò sí wàhálà. Olófòfó ẹ káàbọ̀. A mọ̀ pé ibi tí wọ́n rán yín dé ẹ máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run wà. Bẹ́ẹ̀ni. Ó dáa, ẹ mú ìbéèrè àkọ́kọ́ fún wọn ní ìbéèrè àkọ́kọ́. Bá mi lọ lọ́kọ̀ tí wá kọ rẹ̀. Ẹ jẹ́ ó rọ̀ ó ṣe rẹ́rì 664. Ó rọ̀ àbí? Ó rọ̀ bí ẹ̀kọ́ àbí? Kí ni 664 ní Yorùbá? Ó yá, à ń yọ 4,804. 4,804. Ó yá. Bẹ́ẹ̀ni. Ó sọ pé dárúkọ ìlú 15 ní ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ni. Ní ìṣọ́mù Èkìtì. Ṣé bọ́ ọmọ Yorùbá ní? Ìlú. Ìpótì. Ìpótì Èkìtì. Iyùn. Ọ̀yẹ́. Ọ̀yẹ́ Èkìtì.
Ah. Méjì lẹ mọ̀. Ó yẹ kó ju méjì lọ. Ibo lo ìlú ìpínlẹ̀ Èkìtì? Adó. Adó Èkìtì. Mo ti ràn yín lọ́wọ́ tó mi tún sọ méjì yẹn lọ, àbí? Ṣé ẹ mọ̀ kan? Ẹ sọ ẹyọ kan. Ó sí Èkìtì, ó di mẹ́rin, mo jẹ́ kó ràn yín lọ́wọ́, ó ti tán wá tán bẹ́ẹ̀ yẹn. Usi. Ushi Èkìtì. Ushi Èkìtì. Ó di márùn. Mami yo. Márùndínlógún. Ó pọ̀ Ìkọ̀lé. Mi ò mọ̀ bẹ́ẹ̀. Arámọ̀kọ. Ìkẹrẹ. Ìwòròkó. Mo kàn gbàbẹ kọjá rí ni mi ò gbé bẹ́ẹ̀ mi ò Ìjẹ̀rò. Àwọn ará Èkìtì ló mọ̀. Àìṣẹ́ Ẹ̀gbá Èkìtì. Ọ̀rìn Èkìtì. Èmùrè Èkìtì. Ìṣẹ̀ Èkìtì. Ẹ ṣé. Òmù Èkìtì. Èkìtì ló sáré gba ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lọ. Ìbéèrè òjìlélẹ́gbẹ̀ta-lé-mẹ́fà. Òjìlélẹ́gbẹ̀ta, ó yé mi. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Fún kí ni? Nǹkan tó wà níbí. Addiction. Kí ni? Ẹ mọ̀. Mo mọ̀. Kí ni? Ẹ ní sùúrù olúfòfò, ẹ ní sùúrù. Àrí. Ẹ mọ̀. Paraku. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ addiction paraku. Ẹ ní sùúrù. Mo mọ̀ o. Já kó lọ. Bárakú. Bárakú. Ó ti di bárakú. Bárakú. So addiction is bárakú is attempting to mate with the body and want to die. And yẹn bá mi yọ àdìyẹn. Mo sọ. Mi sọ àǹdí. Àǹdí tẹ̀sẹ̀ sọ yẹn nìyẹn. Mẹ́ta lẹ sọ ṣùgbọ́n mo ní mo kàn fẹ́ pé mi sọ àǹdí. Bárakú ó fẹ́ bárakú attempting to mate with the body ó ń ṣe nǹkan tí ò dáa bóyá ó mu gbó ó wá bá ara ẹ̀ ó fẹ́ bá kú. Wọ́n ní ó ti di bárakú fún un. Ó dàbí eégbọn ara ajá àbí èèmọ̀ tó ń lẹ̀ mọ́ ajá. Ó máa ń fa ẹ̀jẹ̀ wọn. Á fa ẹ̀jẹ̀ wọn. Òun náà fúnra rẹ̀ kò mọ̀ pé ọjọ́ tí ajá bá kú lòun náà kú torí kò lè jáde mọ́. Bẹ́ẹ̀ni. Ìpà ń para ẹ̀. Ìpà ń para ẹ̀ ó ṣe bájá lòun pa. Ìpà ń para rẹ̀ ó ṣe bájá lòun pa. Àtàkèrè. Bóyá. Àwọn ìlú tẹ́ ń gbé mi lọ yìí ó lágbára o. Ìlú wo mo gbé yín lọ? Ẹ jẹ́ n wò. Ìlú Ìjẹ̀ṣà lẹ tún gbé mi wá o. Kí lorúkọ ọba ìlú Ìjẹ̀ṣà? Kí ni òǹkà wo lẹ mú yẹn? Òjìléní-irinwó-ó-dín-mẹ́fà. Ó dín mẹ́fà, ó yá. Kí ni àkọlé orúkọ ọba ìlú Ìjẹ̀ṣà? Ẹ mọ̀. Ṣé a máa sọ pé oníjẹ̀ṣà? Oníjẹ̀ṣà ti Olújẹ̀ṣà. Rárá. Torí pé wọ́n wá láti Ìbàdàn, wọ́n á sọ pé Olúbàdàn ti Olúbàdàn. Wọ́n ti mọ̀ pé Olújẹ̀ṣà ti Olújẹ̀ṣà. Wọ́n ṣe ọwá.
ọwá àdìmúlà ọwá òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà. ó gbà kan o. ọwá òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà. Bàbá wa ṣe ìgbésẹ̀ ni iṣẹ́ mọ ọwá ti gbésẹ̀ báyìí. ọwá tí ó wà. Ọba Adékúnlé Arúmọláràn. Ó yá. okòólénírínwó-ó-dín-mẹ́sàn. okòólénírínwó-dín-mẹ́sàn. Kí ni Yorùbá ń pè ní àródàn? àródàn? àródàn jẹ́ ohun tí a máa ń fi tàn ọmọ pé ọmọ tá a bá fẹ́ kó sí níbi tá a wà a lè ní lọ bá ìyá lágbájá sọ fún ọ pé mo ní kàn fún ẹ ní àródàn. Wọ́n á wá dá ọmọ yẹn dálẹ̀ pé ní sùúrù o mò ń bọ̀ màá mú wá. Èyí tó túmọ̀ sí ni pé wọ́n fẹ́ fi dá ọmọ yẹn jókòó kàn fi dá dúró fúngbà díẹ̀ sí ẹni tó rán níṣẹ́ á fi ṣe tán. Bẹ́ẹ̀ni ro ni dúró, dán still, to stand still yẹn ni wípé kó dúró síbi tó wà. Ẹ jọ̀ọ́ ọmọ tí mo fẹ́ rán wá sọ́dọ̀ yín tí mo ní kó lọ gba àródàn wá yìí o pé kó ró kó dúró sí ọ̀dọ̀ yín sójú kan títí tí màá fi ṣe nǹkan tí mò ń ṣe tán o. Ó jẹ́ ọ̀nà láti lè bá òun náà ránṣẹ́ o. Ó dàbí àròkò pé ó yá lọ bá mi lọ sí ọ̀dọ̀ Adékúnlé kó ní mo ní kó lọ gba àródàn wá. Ìyẹn ó ti máa yé pé dúró mò ń bọ̀ máa lọ mú wá mò ń bọ̀ o ní sùúrù o mò ń bọ̀ o. A dúró ìṣẹ́jú 10. Wọ́n ní kí lọ gbà dúró kó dúró. Ọjọ́ tóun náà bá ti dàgbà tó bá ti mọ̀dí wọn tí máa wúro náà yóò bá dá ọkọ̀ jù. Ìbéèrè kelo. òjìlélẹ́gbẹ̀ta. òjìlélẹ́gbẹ̀ta. Bẹ́ẹ̀ni. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún aha? Àká. Ìgbà alẹ́ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ níbi tẹ́ ti ń ṣiṣẹ́ yìí. A ti tó bí ọdún 5 sẹ́yìn. Kí lẹ́yìn ṣe kó tó dìgbà yẹn? Mo ń ṣiṣẹ́ lórí ọkọ̀ ojú omi. Bẹ́ẹ̀ni. Ọkọ̀ ojú omi àbí òbèlè? Ọkọ̀ ojú omi gangan. Àwọn tó tóbi ńláńlá yẹn. Bẹ́ẹ̀ni. Ẹ máa ń rìnrìn àjò pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ni. Lọ síbo? Àwọn ilẹ̀ adúláwọ̀ tó wà ní agbègbè wa. Bẹ́ẹ̀ni. Ẹ máa ń rìn. Ṣé ológun ni yín ni? Kò ń ṣe ológun ni mí. Ilé ìwé tí mo lọ. Ilé ẹ̀kọ́ wo? Òyìnbó ni omi ò ní lè sọ. Jẹ̀bi ilé ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ni. Ilé ẹ̀kọ́ bí wọ́n ṣe ń kọ́ ìmọ̀ ẹ̀rọ nípa wíwa ọkọ̀ ojú omi àti títúnṣe. Bẹ́ẹ̀ni. Kí ló dé tẹ́ wá fi ọ̀nà yẹn lẹ̀ kẹ́ wá ní ọ̀nà àti máa ṣètò bí wọ́n ṣe máa sanwó oṣù fún yàn lẹ́fẹ́ àbí? Mo ṣe gáfárà díẹ̀. Ẹ ṣe gáfárà nídìí yẹn. Ṣé ìgbà tẹ́ máa fi padà síbẹ̀ báyìí ìmọ̀ àti kọjá nǹkan tẹ́ mọ̀? Torí ẹ̀ náà ni mo lè nǹkan tí mo kàn nílò ní láti lọ síléèwé ráńpẹ́ láti tún fi mọ̀ sí ibi tí mo dé dúró. Ó dáa. Ọlá máa túbọ̀ máa fún yín nímọ̀ sí. Ó yá. Ìbéèrè kelo. Tó ń bọ̀. 4,5dín-mẹ́jọ. Kí ni Yorùbá ń pè ní àgàdà? Kò máa ń gbọ́ ni tán ní àgàdà òun dá òun sí Ọlọ́run. Àgàdà. Kí kò ń ṣe bí wàhálà.
wọ́n fi ń fa wàhálà lọ. olófùfù nǹkan tẹ́ ń ṣe yìí ibi ọpẹ́ ló mọ o àmẹ́yìn gbowó oṣù lé lórí agada. wọ́n sọ̀kò ọ̀rọ̀ sí ẹ. agada. tó bá jẹ́ mi máa parẹ́. èmi ò bá gada o. ọ̀bẹ lẹ́nu méjì kékeré báyìí ni wọ́n máa fi ń jà ọ̀bẹ lẹ́nu méjì ṣóṣó báyìí. mi ò gbọ́ rí. ṣé àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ibi tẹ́ mú wá lélẹ̀. mo rò pé èyí tí mo ṣì ní màá nà síbí. mélòó lẹ ti ṣì. ó kù mẹ́ta. ó yà mí lẹ́nu báwọn ṣe fún yín lówe kankan gan. orí mi. ó yá. ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé ní mẹ́ta. ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. ó lé ní mẹ́ta. ó lé ní mẹ́ta. ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé mẹ́ta. ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé mẹ́ta. ó yá kí ló sọ. irú ọmọ wo ni à ń pè ní ọ̀kẹ́. ọ̀kẹ́. ẹ mọ̀. mo mọ̀. ọmọ tó kẹ́sẹ̀ wáyé. ẹ pẹ̀lẹ́ o. ẹ mọ̀ pé ilé ìkẹ́sẹ̀ wáyé. ẹni sùn. ọmọ tó ní tẹ́ bá ti gbà mo lè ní kọ́kọ́ padà. tó mú owó ẹyọ. ọmọ máa mú owó ẹyọ wáyé. ọmọ tó wà nínú àpò. òótọ́ ni. òótọ́ ni. mo rántí. ó ti pẹ́. ẹ pẹ̀lẹ́. ẹ ṣé. ìbéèrè kelo. ìbéèrè kẹjọ lé ní ẹgbẹ̀ta. kẹjọ lé lẹ́gbẹ̀ta kí ni. òwe Yorùbá kan wí pé awífúnni ká tó dání bàbá ìjàkadì ni. kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí. dání. dání. ká gbéyàn ṣubú. ká gbéyàn ṣubú bẹ́ẹ̀ ni ká gbéyàn ṣubú. wọn ti sọ ìbò ẹ̀ẹ̀kan. ẹ pẹ̀lẹ́ owó sì kì í síbẹ̀. bí ẹsẹ̀ ràgó. okòó lé ní ẹgbẹ̀ta. lo àwọn ọ̀rọ̀ márùn-ún yìí nínú gbólóhùn kan. fẹ́wọ́. kí ni kéèyàn fẹ́wọ́. kéèyàn jalè. kéèyàn jí nǹkan. yíwọ́. yáwọ́. kí ni yíwọ́. nǹkan tó yẹ kó lọ bó ṣe yẹ kó máa lọ. ó kọjá àlà. yáwọ́. kí ni yáwọ́. yáwọ́ póríṣiríṣi. wọ́n máa ń lò fún ọkọ̀. ọkọ̀ yáwọ́ bẹ́ẹ̀ ni. ọkọ̀ yáwọ́. wọ́n máa ń lò fún ọmọ tó bá ń hùwàkiwà pé ọmọ ti yáwọ́. bẹ́ẹ̀ ni. jẹ́wọ́. jẹ́wọ́ túmọ̀ sí. to confess. kéèyàn sọ bó ṣe rí. to confess. kéèyàn sọ bó ṣe rí. fọwọ́ lẹ́rán. kéèyàn máa wò. ọ̀dàrú gbélé ó fọwọ́ lẹ́rán. ẹ mọ orin yẹn. ó fọwọ́ lẹ́rán ó ń ronú. ó yá ẹ mọ orin yẹn. ohun ọlọ́mìíràn láti tú wọn ká o. ṣé o mọ̀? ó mọ̀. lo àwọn ọ̀rọ̀ márùn-ún yìí nínú gbólóhùn kan. gbólóhùn kan péré. gbólóhùn kan kẹ́kọ̀ọ́ sọ ṣíṣẹ̀ ń tẹ̀lé kankankankan. mi ò mọ̀ pé ọmọ yẹn máa yáwọ́ tó báyìí. nítorí tí mo bá mọ̀ pé òun fẹ́ wọ́ mo ti máa sọ fún tẹ́lẹ̀. mo máa sọ fún ẹ̀gbọ́n mi pé kó sọ fún kó jẹ́wọ́ ká tó dé ọ̀dọ̀ àwọn agbófinró. ṣùgbọ́n gbogbo ẹ̀ yíwọ́ nígbà tá a dọ́dọ̀ àwọn agbófinró. mo rà fọwọ́ lẹ́rán.
èmi ti lo márùn-ún. Okay. Okay bá mi okay yẹn pàtẹ́wọ́ fún mi. Ẹ ṣé ó ti dá ó yá ẹ̀yin ẹ lo tiyín ní kọ́mọ́kọ́mọ́ èmi lò kọ́mọ́kọ́mọ́ o kò sí kankan bí o èmi lò. Fẹ́wọ́ yíwọ́ yàwọ́ jẹ́wọ́ fọwọ́ lẹ́rán. Wọ́n wí fálákọrí. Wọ́n wí fún alákọrí. Nítorí kó má bà. Wọ́n wí fún alákọrí. Ó ló sọ. Wọ́n wí fún alákọrí. Kó ya ọmọ dáadáa. Ó kọ̀. Ó yàwọ́. Òde ẹmu ló lọ. Tó lọ fẹ́wọ́. Ọ̀rọ̀ náà sì yíwọ́. Wọ́n fà lọ sílé ẹjọ́. Wọ́n ní kó. Adájọ́ ní kó jẹ́wọ́. Níṣẹ́ ló fọwọ́ lẹ́rán. Ìbéèrè tó gbẹ̀yìn rèé lè fún wọn. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé o. Ìbéèrè kìlò. Òjìlénírínwó ó dín méjì. Ó yá 438. Ohun èlò kan wà tí wọ́n ń hun bí apẹ̀rẹ̀ tí wọ́n máa ń kó adìyẹ àti òròmọdìyẹ sí. Kí ni orúkọ rẹ̀? Àgò. Àgò ló ń dádìyẹ gbẹ̀yìn. 1,40. Owó òkì síbẹ̀. Ṣówó òkì síbẹ̀. Owó òkì sí 1,40. Òkì. Mi ò kúrò lábala àkọ́kọ́ bọ́ sábala kejì. Ẹ fẹ́ bọ́ síbẹ̀? Rárá. Mo ń yínra mi. Aláǹgbá tó bẹ́ látorí ìrókò. Omi rí ẹ̀ sókè. Ó ní yáyàyà. I salute myself. Bẹ́ẹ̀ni kọ́ńkọ́ ò bá yín mi. Èmi gan lára dẹ̀yìn rá mi. Ó gara. Eléyìí kẹ́ fi momi. Ìmomi ni. Eléyìí náà kẹ́ máa fi momi náà ni o. A níwèé náà síbí fún yín àti àwọn ìwé míì náà síbí fún yín. Ẹ ṣé o. Ẹ ṣé gan ni tí ẹ wá sí orí ètò lénìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí í ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àwọn ló tún jẹ́ ká tún lè rétò ṣe lẹ́ni o. Adúpẹ́ fọlọ́. Tẹ́ bá fẹ́ kópa àbí tẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí kó tó dìgbà bíi ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Má sọ̀yìn bó, má ṣe sọ̀yìn